hello ṣé o ń bọ̀ mi ìgbà ó ló ń bọ̀ gbọ̀ngàn on the 16 ó ti dá ṣé bàbá mi mo ti calculate wọn lè sí rárá màá ṣètò everything lè má wọrin on the 16 ó ti sure okay now you know I know àmín Jésù Jehovah Jésù Kristi Michael Lee gbàdúrà fọmọ rẹ àdúrà ẹ báyìí kó wọlé àṣẹ lọ adúpẹ́ nítorí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí a ti ṣetán láti gbàdúrà bíi 7,000 prayer point níbi tá a dúró sí a máa gbàdúrà nítorí bọ́ 7,000 amátárí gbà wọ́n kíákíá ní ìṣòwò ìwé àdúrà prayer point 7,000 amátárí gbà ń sẹ́sẹ̀ wọ́n ṣá. ẹ̀mí náà mọ̀ tó dẹ̀ mo ṣe fẹ́ jọ ìyẹn àyíká ilé ìtura wọlé náà dá o àdúrà ṣàdùgbà jẹ́ àgbàdúrà 7,000 bàbá o. ìwọ ò lọ́fà ó wà ní òun bóbi sọ̀rọ̀ ó sọ pé èmi ò sí ní ọ̀dí 16 mo tẹ̀ wọ́n mú alẹ́ mi ò lọ ẹni bẹ̀rẹ̀ ọ̀dí 16 dáàzì má sọ̀rọ̀ mọ́. ìyẹn ò lè pọ̀ sí ẹ gbọ́dọ̀ wá ní. ṣé wọ́n ló ní mí ni. ẹ mọ̀ pé ní 16 yẹn gangan ni kọ́nsáàtì ọmọ olùwòsàn àgbà. Adébọ́lá ọmọ olùwòsàn àgbà. mo fẹ́ ti gbàgbé wọn ilé tí. ìgbọ́dọ̀ mọ́ lọ sí programu tó ló wá sẹ́ àjọ máa lọ ni. bẹ́ẹ̀ni sọ àjọ máa lọ nítorí ọmọ tẹ̀lé yín mi ò ní ìdá tí lọ. tó wá délé ìwọ gbọ́dọ̀ lọ sí wọ́n ti wá yín wọn sí mi jẹ́ táyì wọ́n ní mo gbọ́dọ̀ jáde ní ọ̀dún 16 yẹn gbọ́gbọ́gbọ́ kí n ṣàdúrà mọ́júmọ́. torí Ọlọ́run ló sọ pé kọ́ni lọ sí ẹ torí pé ní kó bá lè tẹ̀lé mi lọ sí kọ́nsàtì ọmọ olùsòwò àgbà ó mọ̀ kọ́kọ́ wà ní kọ́nsàtì yẹn ni ìdè máa ń tú ó máa ń ṣẹ́ lórí aláboyún ó máa ń bitibiti rẹ ní àwọn tí wọ́n ní oyún ó máa ń tọ́ wàhálà ó máa ń tọ́ kíkà òdòdó máa ń tọ́ wàhálà ó máa ń tibó sùn. ó sọ yìí wà lọ ó lè máa make sense. ó máa make sense lórí ẹ̀ tí pé ó rẹ̀ ti wò 9 ló máa bẹ̀rẹ̀ 9 alẹ́ ọjọ́ Friday ló lọ sí. o ò lè kọ́ nǹkan tí mo ṣe máa ń gbádùn ẹnìyẹn Sunday Ayọ̀yẹmí tó bá ti débẹ̀. omi ìgò bí mo máa lọ I'm sorry to say sir. padà sí bó o ṣe kiri. omi ìgò bí mo máa lọ ni. ṣùgbọ́n o ní ẹnu láti máa bá obìnrin sọ̀rọ̀ pé kó wá bá ẹ. ìgbà tí mo bómi yìí sọ̀rọ̀ sí ya. ó tún parọ́ ó tún parọ́. ẹ ń fà mí pọ́sibí ẹ ń pè mí pọ́sibí sọ ẹ̀fọ́ mú vest ó mú vest ó ń yáyọ nìyẹn. ọmú white ọmú navy kódà ó tún mú black ilé ìlú bá fẹ́ ni 25 péré kò pé nọ́mbà tó bá ti pé nọ́mbà wọn kíákíá wá gbogbo ẹ̀. ṣùgbọ́n olúwa gbé sí ni kí wọ́n yà lóṣù. báwo lolúwa ṣe máa ríran ṣe fún ma kí ló máa ń ṣe ọmọdé yìí. bàbá mi lè parọ́ fún yín mo rí iná.